Bismillah ar-Rahman ar-Rahim. Dr. Praise and Repeat. Alafia. Angeli Mionisu. Oluwa Oluwa to. Lola ko baya ku Olorun Oba. Ewe nje. Lola ko baya ku Olorun Oba. Ewe nje. Ewe ewe aje. Ewe nje. Awon le mi da bo sun mi lo jadi. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah waba. Mo ki wa ku dede wi. Oju ti e fi wo mi oju no ni fo. Eti ti e fi gbo mi ti no ni di. Mo ki okunrin wa, mo ki obinrin, mo ki omode, mo ki agbalagba. Ni gbogbo bi ki bi ayikaye ti Olorun ti ni ke ni anfani lati ma wo mi leni. Eri oruko mi na ni Dr. Mutio lati boye ti aye mo si wi nje emi ni omo yin aburo yin ololufe yin Dr. Mutio o lati boye ti aye mo si wi nje lori eto ye mo pe a ma so nipa iwosan ailera eda eniyan o fe to ni iwosan lori eto yi bi a se ma nso eri ni oni nkan ti mo mu wa fun wa ni oni enbe ewe nje iwaju sanity tawa olohun lo de wa la nkan ti a fe gbe wo leni o na ni abiwere ti obinrin ba wa ninu oyun ti oyun na ba ti pe bi osu mefa tabi meje tabi mejo oni a man se ise yi eri omi oto eji oto olorun mo fi kan aya wa ti obinrin to ba wa nu oyun obinrin ba wa nu oyun ti obinrin ba wa nu oyun eru a ma ba papa julo awo okunrin beti eyin obinrin e mo bi le pe te ba ti loyun eyin na le ni ẹwọn pé bó ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ló ń ṣe bàbá ọmọ ń bọ̀ lọ́nà ṣe rí iṣẹ́ yìí tí a bá ti fẹ́ ṣe é ìyẹn tí oyún náà bá ti pé bóyá bíi oṣù mẹ́fà tàbí oṣù méje sí mẹ́jọ ó ní a máa ń ṣe iṣẹ́ yìí pẹ̀lú àṣẹ ọlọ́run wọn ò ní fi ọbẹ̀ gba ẹ̀bí fún aláboyún náà pẹ̀lú àṣẹ ọlọ́run ọlọ́ọ̀ba ni ọba tó dájú àwa náà ń gbìyànjú ni èyí tí àwa náà bá dẹ̀ ṣe lára nǹkan tí ọlọ́run dá fún wa tí à ń lò kí ọlọ́run kó mọ fi kó jẹ́ kí ó mọ jẹ́ fún wa àìwá ni jẹ́ ọlọ́run mọ́ fi kan ẹnì kọ̀ọ̀kan wa ẹ jẹ́ ká gbìyànjú pàápàá jùlọ àwọn obìnrin wa tóbìnrin bá ti wà nú oyún àwọn ìlànà pọ̀ tí a mọ̀ ṣe ní oríṣiríṣìí nítorí pé ẹni tó bá kàn ní ó mọ̀ ẹlòmíì tó bá dọ́spítù mi ò fi yọ̀ wọ́n kí ọlọ́run kó sàánú wọn ẹlòmíì tí ò bá ti di hospital kí wọ́n fi ọbẹ̀ gba ẹ̀bí fún kò lè rọ́mọ bí wọ́n ṣe ní àdúà ní wákàtí tí mo wà pé gbogbo àwọn ẹnikẹ́ni tó bá wà nírú ìṣòro báyìí kí ọlọ́ọ̀ba ọba ọlọ́jọ́ òní ọba tó sọ ewúrẹ́ tó fi lóyún tó fi bímọ fúnra rẹ̀ tó sọ àgùntàn tó fi lóyún tó fi bímọ fúnra rẹ̀ tí wọ́n gbẹ̀bí fún kankan nu wọn kí ọlọ́run kó wa mọ bá a sọ gbogbo aláboyún ayé pátá ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ mi ní òní ẹ̀yin tó ti ń fi ẹ̀bí tó ti ń fi ọ̀bẹ gba oyún fún òun sọ ní àsìkò tá a wà yìí kí ọlọ́run kí ó bá mi ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín wọn kì í fi ọbẹ̀ gba ẹ̀bí ewúrẹ́ wọn kì í fi gba ti àgùntàn ní àsìkò tí mo ń sọ̀rọ̀ yìí mo gbàládùá fún gbogbo èèyàn aláboyún ayé pátá pé súnmọ́ sẹ́bílà yansara o kí ọlọ́run kó mọ ṣe ní ìrọ̀rùn fún gbogbo yín pátá ẹ wá rí iṣẹ́ ti tòní tí mo fẹ́ mú wá òun náà ni bí a sì máa ń lo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ tí ó bá ti pé oṣù
mefa tabi osu meje tabi mejo ti Alaboyun na to ti wa nu osu kefa tabi osu keje tabi osu kejo ki won ni nkan ti a ma wa ti a ma nlo ti obirin na ti o fi bimo pelu rorun pelu ase Olorun ku dabi owo aye wa nbe ti won di oloyun ko mo ri omo bi ti a ba se eto yi pe lase Olorun o ma bi omo na pelu rorun kini kan na ta ma wa e je ka wa ewe iyeye ewe iyeye tutu la ma wa e je ka wa odidi igbin kan igbin agbonu eyo kan e je ka wa e wa je ka fi igbin to ba gbonu daada yi e je ka fi sinu koko agbo ka da oju edele e wa je ka ko ewe iyeye e je ka ko le lori e wa je ka bu omi to po si ka se ko jina to ba ti jina to ba hu daada tari pe a le yo igbin le kan e kan la gbodo yo igbin yi o e kan e je ka ko jina daada ko je pe ko da gan igbin inu e gan ti fe yo fun ra re ta ba ti wa se be tan e wa je ka da omi agbo yi e je ka da sinu bafu kan ta ba ti da sinu bafu kan igbin ti o wa ninu ikoko yi e je ki to ba ti tutu Alaboyun na abora le ni hoho omo luabi ti o ni se nkankan lowo e a wa la ese a na ro wa ya ese gatagata bi gba pe o fe to a wa mu igbe yi a mu lowo ni waju e a wa yo igbin e lati bi abe bi ese ti o ti ya gatagata yen nigba to ba nse eto yi babo omo baba oko e a wa ni egbe to ba ti yo ikara won igbin yen to yo le kan na yo yo se mo pe ngba to ba se ese gatagata gba po we to a wa bere a wa jo igbin yen lati abe ti bin yo jade si odikeji Allahu akbar ti gbin ba ti jade si odikeji to jade a mo kara won idani ikara won yi ko gbodo kan igbin yen mo o ikara won yi ko gbodo kan igbin yen mo o lẹ́ẹ̀kan sí ẹ̀dàkùn ìkara ohun ìgbín tí obìnrin múdání kò gbọdọ̀ kan ìgbín tó yọ sí ẹ̀yìn yẹn o sẹ́ẹ̀rí tó bá ti wá yọ tí ó ti yọ fòrò sẹ́yìn let me hear word tó ti yọ fòrò sẹ́yìn ọkọ wa lọ sáré lọ mú ìgbín tó yọ yẹn a wá sọ fún ìyàwó ẹ̀ pé okú ewu ọmọ o a sọ fún ìyàwó ẹ̀ pé okú ewu ọmọ o ìyàwó náà wá dáhùn pé o ẹ ṣeun o a dáhùn ti oko ba ti mu igbe yi o gbodo so be pe ku ewu omo o awa lo mu igbe yen to ba ti mu a lo ba yawo pe ku ewu omo iyawo lo so pe o seun o let me hear word so to ba ti mu igbe yen se wa ri omi agbo yen ati ewe yen ati kala igbe to wa lowo Alaboyun na wa lo danu ni o igbe to yo yi la wa gun ti o kuna po mo se dudu obìnrin yìí a máa wá wẹ̀ ní ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ monday tàbí thursday monday àti thursday a máa wẹ̀ títí tí obìnrin náà fi bí ọmọ ẹ wá rí rọmi wá ní jùbá ìlú náà ní òní ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí láti ṣàṣùrí kékeré kò tó mọ̀ fún wa ní àǹfààní lórí àwọn nǹkan mẹ́ta àti ṣe àtẹ̀yẹ tá ti ṣe tó bá tún dìgbà mi á tún mọ mú rọmi tuntun yàtọ̀ sí eléyìí wá tọ̀ ọ̀dàbọ̀.